Oye, olotito. Oye, olododo. Oye, olotito. Jesu mi, oye, olododo. Irin ajo aye mi lo je ki mo pe oye, olotito. Oro aye mi lo je ki gba pe oye, olododo. Je olotito ni gbogbo ona re o ma je olododo alanu ti ki woju eni ko to saanu e ma je olododo eni ti gbe ni latori erofo to gbe ni sori afi oba o ma je olododo eni taye ti ro wi pe ko sona abayo fun o change story re o je olododo ah Irin ajo aye mi lo je ki mo pe o je olotito Oro aye mi lo je ki gba pe o je olododo Listen he is not a man that he should lie He said his word is yes and amen Righteous and holy That's our God. Gbogbo ona re ati oro re ododo ni. Tope flourish. He's not a man. He's not a man that he should lie. He said his word. His word is yes and amen. Righteous and holy. That's our God. Ojojo ni Ojo lotito Oje olotito Oje olododo Oje olotito Oje olododo Irin ajo aye mi lo je ki mo Oje olotito Oro aye mi lo je ki gba Oje olododo Okay.
lori so lo n to fe fun laye o pe se ni ma je mu re lojojumo lojojumo o lo n to fe fun laye mi o ni o komo mi ti o ti bere year 1 year 2 year 3 year 4 year 5 year 6 year 7 year 8 year 9 year 10 thank you Jesus ki se mi mo se re mo ni omo mi ti o ti bere omo mi ti mo de omo mi ti o ti bere omo mi ti o ba de o le so pe olorun ba ba na la eru jaja taru kimba ina jojo eru jojo ina jojo eru jojo eru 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 ajalu do ma fara ko mi o awo kilu mo ayeraye ninu ayeraye o wiwo lu la bi ata ileke oba ni rin ki yato oba ni ri ko sito amuya kuro laye eni o se o lu agbaso egan kuro laye eni jagun labi jagun molu o balogun dodo dawa ale bola yin jagun labi lara waju orule to bori gbogbo agbaye o ayeraye ninu ayeraye latayeraye o de ayeraye o alorun to ma gbe ta alaka latori akito apeto ko pelu omo labi mimo mimo pipe pipe o jagun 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 alorun to gun o le ko Alorun ta ni ka ni o le sigba fun Alorun ta o le gbe dide lori alefa aye raye o olowo nla to gbe gbogbo aye dani o imo la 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 ri okuku aye raye o iwo lo mi iwo leje ru ja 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 ọ̀rọ̀ tó gbé ejò alálùpà ìdá mi ejò mo ṣe gbé tàwọn alálùpà ìdá mi agbára tó pín òkú pupa o ọlọ́run tó gbé mi dìde o ọlọ́run tó yí tàn mí padà ọlọ́run tó gbé orí mi sókè ọlọ́run tó yọ mí jáde láàrin ẹrẹ láàrin ẹrẹ láàrin ìdọ̀tí ìdílé wa ọlọ́run tó fà mí yọ iwọ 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 o. ẹ bá mi júbà rẹ ẹ bá mi wọlé fún o ẹ bá mi júbà rẹ ẹ bá mi wọlé fún o ọba àwọn ọba kí ni wọ́n yájú dá ẹni láti ṣe ńlá yàgbọ́ yà sí ju ọkùnrin ọgbọ́ ọgbẹ́nu ọkùnrin ìbọn àtàbàtúbù ńlá onírànlọ́wọ́ gbogbo àgbáyé ọlọ́gbọ́ ti kì í tán ọlọ́gbọ́ ti kì í sún bàbá ẹrù jẹjẹ ẹrù jẹjẹ ẹrù jẹjẹ ẹrù ti gbẹ̀rù omi bàbá mi ọlọ́run mi olùgbé wa.
aṣio lati yin a je pe oya la imore so pe flourish bi ere o aṣio lati yin a je pe oya la imore alright amo bi ta ti bere amo bi ta ma ke bi ere o aṣio lati yin o a je pe a